Àbá ọjọ́, àbá ọyọ̀, àbá ọjọ́, àbá ọyọ̀, àyájọ́ òní lọ́jọ́ ìbí rẹ o, àbá ọdúpẹ́. Kábíyèsí o, olórí ayé ọba tó lọ́run ni mò ń ké sí, ìbà ni mo bá mọ́jú kí n tó máa kọrin ewì tòní. Bàbá mi ajáde máma tán nílé ìbàrẹ ni mo ṣe ọ̀rọ̀ gọ̀jígọ̀ bàbá àwọn ẹrù. Olúwa fún mi lọ́lá o, aya Ọlátúbọ̀sún ni mò ń ké sí opó oríire, àyájọ́ òní la bí ọ sáyé. Òní gan lọ́lọ́run tún mọ́jọ́ orí rẹ̀ létí happy birthday aya wọn Nírun Àkókò opó oríire àṣeṣàmọ́dúnlọ́lá Elédùmarè. Ìfẹ́ pàdé ìfẹ́, Ọlátúbọ̀sún Richard adé orí rẹ̀ ló ní ń kí ọ. Ó ní ń kí ọ, ó ní ojoojúmọ́ nínú ìfẹ́ rẹ̀ ń jó lọ́kọ̀ òun. Ọlọ́tọ̀ ló ní tòun ọ̀tọ̀. Ó ní ọ̀tọ̀ ló jẹ́ nínú gbogbo obìnrin àgbáyé káàfàtà. Ó ní kò sóbìnrin tó dára, tó lẹ́wà, tó níwà bí Táyọ̀ òun ilẹ̀ lọ́lá wẹ́lẹ́wà bí òyìnbó. Obìnrin tó fojoojúmọ́ dára bí egbin wàá tún ṣe mí. Jẹ́ ń bá ọ délé bàbá tó bí ọlọ́mọ. Ó yá nílùú Arigidi Àkókò ìpínlẹ̀ Oǹdó. Ìwọ lọmọ àyẹ́sí àyàgà. Ìwọ lọmọ ògbékàrà ṣánlẹ̀ lọ́jà Arigidi. Ọmọ òkìtìbọ̀rọ̀, ọmọ aṣèròkò bíi ti ọ̀gẹ̀dẹ̀. Aṣàkókò tẹ̀yẹtẹ̀yẹ opó oríire happy birthday to you. Lọ́lá ooo. Ẹ gbójú títí nílé bàbá yín, ẹ ṣọpọ̀ Àkókò, ẹ tún ṣọpọ̀ Èkìtì. Ọmọ ikú àdìmúlà, ọmọ òbóbìnrin sùdúpẹ́ àná, ọmọ àtọ́bára kìkì. Ó ti ṣèyí wàá tún ṣàmọ́dún. Oore tó gbárí táyà bá ọ dúpẹ́, Elédùmarè á ṣe fún ọ. Ìwọ àtọkọ rẹ ẹ wá pẹ́ bí pẹ́pẹ́ ti ń pẹ́, ohunkóhun ò níyà yín lọ́lá àláùrà. Lọ́lá let's go there. Ó yá sí Irun Àkókò nílé adé orí rẹ̀. Irun Àkókò ọmọ onírùnmọdẹ̀, ọmọ òdímọ́lẹ̀ bí irun. Ọkọ rẹ̀ lọmọ ológo òrìgbò olóko. Ọmọ alásìsì lílà kan ń gbé dìnà ìmọ̀lẹ́jì. Ọmọ òwọ́ṣọwọ́ yé. Ọmọ olúmutu àná kòru, ọmọ olúmutu àná kìjàjà. Ọmọ òdòdòrò, ọmọ òsùn ọ̀sán ìjáyà rẹ̀ méèó bá. Àjọyẹ̀rẹ̀ àjọbàrẹ̀ ilẹ̀ lọ́lá tó tún jọmọ wọn ní Ìsábà Èkìtì. Fún mi lọ́lá o, wàá rí bá ti ṣe, wàá rọ́nà gbégbà, kò ní bá wọn kúkú ọwọ́wọ́, kò ní lè mọ́ yín. Ìran ọ̀gẹ̀dẹ̀ kì í sunkún àtidẹ̀, ara ò ní ní yín. Mo bá yín dúpẹ́, mo bá yín yọ̀, àṣèyí ṣàmọ́dún lọ́lá àláùrà. Ọlátúbọ̀sún o, bàbá heritage mo jíṣẹ́ tó rán mi, ó kárí ẹ̀gbọ́n mi dáadáa. Ọmọ arópupa yóò bọ́ jíjẹ, ọmọ àlòkù sàn tóun ọpọlọ láti òkàn mọ̀. Tá a bá wá níta ló kọrin ewì látẹ̀kan, Ọláyẹmí Gbójúbọ́lá lèmi jẹ́ o, aya wọn lọ́gọ̀ tún òjò rúgbè.